Mommy, good morning, ma. How you doing? Hope you sleep well, ma. Láàárọ̀, ṣá jíire bí? Ṣé o sùn dáadáa? Ó dẹ̀ ké ló ti máa sọ fún ẹnu ilé yìí pé bó bá máa bá mi sọ̀rọ̀, Yorùbá ni kó máa fi kí mi. Ọmọ Yorùbá ni ẹ́, ọmọ Yorùbá sì ni bàbá tó bí ọlọ́mọ. Mi ò fẹ́ kó máa fi èdè àtọ̀húnrìnwá bá ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá dé òkè òkun yín lọ́hùn, kẹ́ ẹ jọ máa sọ. Àmọ́ níyìn, Yorùbá lájọ máa fi bára wa sọ̀rọ̀. Ǹjẹ́ o gbọ́? Okay mà. Mo gbọ́ yín mà. Ẹ ṣeun. Ẹ ṣeun kọ́. Ṣìún ni. Ẹ ṣeun. Ó ń jẹ́ ẹ ṣeun. Pa òwe yìí fún mi. Àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun kó wọ́. Ó yá. Àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun kó fọ́. Àgbà kọ́. Àgbà bàbá rẹ ni. Tútù kọ́. Àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun ó fọ́. Jẹ́ kí tútù gbọ́ lẹ́nu rẹ fa. Kó rí ọmọ tuntun ó fọ́. Ọmọ tuntun kò ń ṣọmọ tútù. Olówó ìsọnù. Jẹ́ kí n tún rí ẹ kó o tún sọ èdè òyìnbó nínú ilé yìí. Nǹkan tí máa fojú ẹ rí. Tipátipá lo gbọ́dọ̀ mọ èdè Yorùbá sọ. Á ṣojú èmi àti ẹ.